Ẹ tún káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa àwọn ọmọ Yorùbá tòótọ́. Láti ọ̀sẹ̀ tó kọjá a ti bẹ̀rẹ̀ ìtàn akọni ilẹ̀ Ìbàdàn ni tí orúkọ ẹ̀ milẹ̀ títí ní gbogbo ilẹ̀ Ìbàdàn, kódà tó jẹ́ pé àwọn tí ò bá mọ̀ tá máa rò pé òun ló tẹ Ìbàdàn dó, ìyẹn Ìbà Olúyọ̀lé. Ọ̀sẹ̀ tó kọjá a fẹnu ìtàn jè síbi tí Báṣọ̀run Ìbà Olúyọ̀lé tó ti ja ogun pẹ̀lú Kúrúnmí Àjàdí Èpo tí Aláàfin Àtìbà tó sì fi jẹ Báṣọ̀run ìlú Ọ̀yọ́. A jẹ́ kí ẹ mọ̀ pé Ìbà Olúyọ̀lé ja ogun ńlá kan, èyí tó jẹ́ kí ọba ìlú Èkó kó ránṣẹ́ pé irú ogun wo ni Ìbà Olúyọ̀lé jà tí odidi ọba ìlú Èkó fi ránṣẹ́ pé. Ìbéèrè tá a fi dágbé lọ́sẹ̀ tó kọjá rèé tá a sì ń kí yín káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́. Ṣàlàáfíà lẹ́wà àkóbí ìlú Ìṣẹ̀rí o, ara òkùnkùn ní ní wá. Ogun tí Ìbà Olúyọ̀lé jà ó ní ogun tí wọ́n ń pè ní ogun Ọ̀tà. Ìran àwọn Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn àsìkò yìí kò lè gbàgbé ogun náà láéláé nítorí pé Olúyọ̀lé ó pa ṣégè sí wọn lára. Àfi bí ìgbà tí mọ́tò bá ń tẹ ọmọ adìẹ mọ́lẹ̀ lójú títì ni. Ọ̀nà tí Olúyọ̀lé gbà jagun yẹn ló fà á tí Eléko ti ìlú Èkó tó fi ránṣẹ́ pé tó sì tó ṣàfihàn fún àwọn òyìnbó Pọtugí tí olóyìnbó ń pè ní Portuguese. Nígbà tí àwọn òyìnbó tí wọ́n rí Ìbà Olúyọ̀lé tí wọ́n sì gbọ́ bó ṣe ní agbára tó, àwọn máa kó ọ̀pọ̀lọpọ̀ ìbọn òyìnbó fún yàtọ̀ sí àwọn ẹ̀bẹ̀ tu ìbọn ṣakabùlà tó ń lò. Nígbà tí Olúyọ̀lé gba ìbọn yìí, ó wò pé níbo lòun lè máa gbé. Báyìí ló gbúròó ilẹ̀ ìlú Ìbàdàn. Ṣe é sì mọ̀ pé láyé ọjọ́ sí ìlú àwọn jagunjagun ní ìlú Ìbàdàn o. Ó lójú ojúlówó ọmọ ìlú Ìbàdàn, gbogbo àwọn akọni ńláńlá tẹ̀ ń gbọ́ Ìbàdàn, èyí tó pọ̀ jù nínú wọn kì í ṣọmọ Ìbàdàn àti ìlú mìíràn ti wá. Nígbà tí Ìbà Olúyọ̀lé gbọ́ pé àwọn akọni àwọn jagunjagun ìlú Ìbàdàn náà wà sí tóun náà sì jẹ́ akọni, níṣẹ́ ni Ìbà Olúyọ̀lé máa kú lÉkòó tó sì gba ìlú Ìbàdàn lọ láti lọ́ọ́ fi tẹ̀dó sí. Fún àpẹẹrẹ, gbogbo àwọn jagunjagun tí wọ́n kó ara wọn jọ sí ìlú Ìbàdàn tó jẹ́ pé wọn kì í ṣe ọmọ ìlú Ọ̀yọ́, tí wọn kì í ṣe ọmọ ìlú Ìbàdàn gẹ́gẹ́ bá a ṣe sọ. Ẹ rántí pé Olúyọ̀lé fún rẹ̀ ọmọ Aláàfin Ọ̀yọ́ ni, ìyẹn ọmọ Aláàfin Abíọ́dún, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Olúgbòde ní ìlú Ìbàdàn tó gbajúmọ̀, ọmọ bíbí ìlú Òwu ni o. Ààrẹ Látòòṣà ní ilẹ̀ Ìbàdàn, ìlú Ọ̀rá ló ń ti wá. Bẹ́ẹ̀ ni Balógun Ògúnmọ́lá àti Baálẹ̀ Àlí Ìdíwọ́ ìlú Òwò ni wọ́n ti wá o. Ẹ lọ wádìí, ìlú Ọ̀yọ́ ni ìran àwọn Aláyàndínà ti wá sí Ìbàdàn. Bẹ́ẹ̀ ni Ládọjà tó di àràbà ńlá sí ìlú Ìbàdàn lónìí, ojúlówó ọmọ Ìṣẹ́yìn Òrò ò ní wọ́n. Kódà ìdílé Olúńlọ́yọ̀ tó gba Ìbàdàn kan torúkọ wọn pinlẹ̀, àwọn náà ń ṣe ọmọ Ìbàdàn Ẹ̀gbá Òwu ni wọ́n ti wá. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ìtàn ọjọ́ iwájú ènìyàn ẹ̀yẹn ṣàmà bá tẹlifíṣàn Yorùbá dùn tó bọ̀. Gbàrà tí Ìbà Olúyọ̀lé kò lọ́dọ̀ òyìnbó tó dé ìlú Ìbàdàn, àwọn ará Ìbàdàn máa ti kí káàbọ̀, ṣùgbọ́n kò ti mọ̀ pé akọrin kún ni. Lásìkò táwọn wí yìí, Olúyẹdùn òun ni baálẹ̀ ìlú Ìbàdàn nígbà tí Olúyọ̀lé dé o. Ẹ rántí pé nígbà wáṣẹ̀ baálẹ̀ ni wọ́n máa ń jẹ nílùú Ìbàdàn o. Ipò àwọn baálẹ̀ Ìbàdàn sì dàbí ọmọ ogun bíi iṣẹ́ ọlọ́pàá ni o, nítorí pé ẹni tí ipò bá kàn yóò ti máa rẹ̀. Lẹ́yìn Olúyẹdùn tó wà nípò baálẹ̀ lásìkò náà, Lákànlẹ̀ ló jẹ́ ọ̀tún baálẹ̀ tí wọ́n sì fi Olúyọ̀lé jẹ òsì baálẹ̀. Adélakùn ló tẹ̀lé Olúyọ̀lé, Olúwáyé ló tẹ̀lé Adélakùn. Lẹ́yìn àwọn wọ̀nyí ni Àbítíkó kejì, Ọ̀ṣun àti Lábọ̀sìndé ni wọ́n wà tí wọ́n tẹ̀lé àwọn tá a dárúkọ yìí. Ó yẹ kó máa yà yín lẹ́nu pé báwo ni Ìbà Olúyọ̀lé tó yẹ dé sí Ìbàdàn bó sì tètè mú tó sì tètè dé ipò ńlá tó jẹ́ òsì baálẹ̀ ìlú Ìbàdàn, ìyẹn igbá kẹta sí baálẹ̀. Ọgbọ́n ó ní Olúyọ̀lé inú lò fáwọn tó bá níwájú ẹ̀ ní ìlú Ìbàdàn tó fi rí ìpè gbà. Ṣùgbọ́n gbàrà tí Olúyẹdùn kú, Lákànlẹ̀ tó yẹ kó bọ́ síbẹ̀ tó jẹ́ igbákejì ẹ̀, òun ló yẹ kó bọ́ síbẹ̀ o, ṣùgbọ́n Olúyọ̀lé máa wá gbọ́ ọ̀nà ó mà lẹ́yìn Lákànlẹ̀, tó sì jẹ́ pé báyìí ni Ìbà Olúyọ̀lé ó máa di baálẹ̀ fún gbogbo ìlú Ìbàdàn láìpẹ́ tó dé ìlú Ìbàdàn. Ǹjẹ́ àwọn ogun wo ni
Ìbà Olúyọ̀lé jà lásìkò tó dé ilẹ̀ Ìbàdàn, ìyẹn lásìkò tó di baálẹ̀ ilẹ̀ Ìbàdàn. Fún àǹfààní àwọn ọmọ wa àti àwọn tó ń lo abala ìfún iṣẹ́ ìwádìí, àwọn ogun tí Ìbà Olúyọ̀lé jà lásìkò tó di baálẹ̀ ìlú Ìbàdàn ni ogun Oníyẹ̀fún, ogun Ṣàgánù, ogun Ìbẹ̀rẹ̀kòdó, ogun Òkè Ibodè, ogun Ègbè, ogun Ayé àti ogun Olúyọ̀lé. Ǹjẹ́ ogun wo ni wọ́n ń pè ní ogun Olúyọ̀lé tí wọ́n forúkọ Ìbà Olúyọ̀lé gan sọ? Ogun yìí ni ogun tó jáyé láàrin ìlú Ìbàdàn àti ìlú Ìjàyè àtijọ́. Ìlú Ìjàyè Kúrúnmí Àjàdí Ìpò Kúrúnmí ọkùnrin tí kò máa lóorun. Ìyẹn ogun tí Kúrúnmí tó bá ìlú Ìbàdàn jà tó fi mú Báṣọ̀run Ògúnmọ́lá owó ṣòkòtò kébé rẹ́ bí ìjà tó dè mọ́lẹ̀. Ṣùgbọ́n kinní kan wá ní o, Olúyọ̀lé máa ń gbé ogun dìde lọ́pọ̀ gbà láti wá iṣẹ́ fáwọn tó ń tẹ̀lé, tó sì jẹ́ pé èrò ẹ̀ sí àwọn kan nínú ìjọ ẹ̀ ní láti dọ́gbọ́n pa wọ́n nínú ogun tí wọ́n bá lọ jà. Àṣírí ìpadà tú sí àwọn ìjòyè kan lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún sí Olúyọ̀lé fún rẹ̀. Ìgbà kan tiẹ̀ wà tí wọ́n bá Olúyọ̀lé jà ìjà gbòòrò, ṣùgbọ́n ọlọ́gbọ́n lórí ẹja mú ní ẹ̀dá ní Ìbà Olúyọ̀lé, ọgbọ́n ló sì lò tó fi rẹ́yìn gbogbo wọn pátá. Lásìkò tí Olúyọ̀lé jẹ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn, Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ ló fi ṣe balógun ẹ̀ o, bẹ́ẹ̀ ló di dandan kí balógun tẹ̀lé nígbàkúgbà tó bá ń lọ sójú ogun. Ṣùgbọ́n lọ́jọ́ kan, àwọn Ìjẹ̀bú Rẹ́mọ wọ́n pe Ìbà Olúyọ̀lé sí ogun kan o, bẹ́ẹ̀ ni Olúyọ̀lé ránṣẹ́ sí balógun Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ láti sọ fún un pé àwọn lọ ń lọ sí ojú ogun ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, balógun Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ yarí o, ó lóun kò tẹ̀lé Olúyọ̀lé lọ sójú ogun. Ẹnu ya Olúyọ̀lé, ó wo Alẹ́ṣinlọ́yẹ́ pé kí ló ń gbénú ẹ̀ tó fi gbórí láyà tó fi máa kọ àṣẹ òun. Ṣùgbọ́n Olúyọ̀lé sí ọ̀rọ̀ náà ní kákọ́kọ́ lé ẹdìyẹ lọ́nà ká tó fàbọ̀ sórí kákọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ sórí ẹdìyẹ. Ó wò pé òun bá tógun Ìjẹ̀bú Rẹ́mọdé, òun yóò wá fàbọ̀ sí orí Alẹ́ṣinlọ́yẹ́ tó tapá sí àṣẹ. Ṣùgbọ́n bí Olúyọ̀lé ó ṣe kúrò ní Ìbàdàn, ìní balógun Alẹ́ṣinlọ́yẹ́ inú bá kó àwọn ọmọ ogun jọ tó sì pàrokò ránṣẹ́ sí Ìbà Olúyọ̀lé lójú ogun Ìjẹ̀bú Rẹ́mọ pé kò gbọ́dọ̀ padà wá sí ìlú Ìbàdàn mọ́ o, àwọn ti gba ìlú mọ́ lọ́wọ́, àti pé tó bá fẹ́ kú ẹnìkan ni kó padà. Ọ̀rọ̀ yìí ya Olúyọ̀lé lẹ́nu púpọ̀ o. Bẹ́ẹ̀ sì rèé, Alẹ́ṣinlọ́yẹ́ kò mú ọ̀rọ̀ náà ní kékeré, kódà tó lọ kó àwọn ọmọ ogun jọ sí ẹnu bodè tí ó ti máa láti dúró de Olúyọ̀lé pé ó bá ti dé kán pa nípakúgbà. Nígbà tí Olúyọ̀lé tó jagun tán tó ń padà bọ̀ ní ìlú Ìbàdàn, Olúyọ̀lé ò máa gba ẹnu bodè odi Ìjẹ̀bú tó yẹ kó gbà wọlé o, ọ̀nà bodè Elékùrọ́ ló gbà wọ̀lú Ìbàdàn. Òru gànjọ́ tí ẹnikẹ́ni kì í rìn ní Ìbà Olúyọ̀lé fi wọlé pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ o. Àárọ̀ ọjọ́ kejì ni ìròyìn tẹ balógun Alẹ́ṣinlọ́yẹ́ lára pé Olúyọ̀lé ti wọ̀lú àti pé ti wọlé lọ sùn lẹ́yìn wàhálà tó ṣe lójú ogun. Ìṣẹ̀lẹ̀ náà ya balógun Alẹ́ṣinlọ́yẹ́ lẹ́nu. Kíá òdìrà ogun ó kó àwọn ọmọ ogun lẹ́yìn òdìlé Olúyọ̀lé láti lọ pa á mọ́bẹ̀. Sí ìyàlẹ́nu, gbàrà tí Báńkọ́lé wọlé Olúyọ̀lé, lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọ̀kan lára àwọn ọmọ ọ̀dọ̀ Olúyọ̀lé tí wọ́n ń porúkọ ẹ̀ ní Tẹ̀mílékè ń lórí balógun Alẹ́ṣinlọ́yẹ́. Kí á nìyẹn gbé ìbọn tó sì yìn fún láti ẹ̀yìn. Lóòótọ́ ni Tẹ̀mílékè òun gán gbàgbọ́ pé ọta àbọ̀n kan ṣoṣo ò lè wọlé sí Báńkọ́lé lára ìyún balógun Alẹ́ṣinlọ́yẹ́, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọta àbọ̀n kan ṣoṣo báyìí ìní Tẹ̀mílékè ọmọ ẹ̀yìn Báṣọ̀run Ìbà Olúyọ̀lé inú fi pa balógun Alẹ́ṣinlọ́yẹ́ tó lóògùn púpọ̀. Ìpadàbọ̀ Olúyọ̀lé sílùú Ìbàdàn láti ojú ogun Ìjẹ̀bú Rẹ́mọ ó mà mì ìlú Ìbàdàn títí. Ó gbé àwọn òfin kan jáde fáwọn olùgbé ìlú Ìbàdàn tó sì bẹ̀rẹ̀ sí ní jayé ọlọ́ba pẹ̀lú gbogbo ìdílé ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti abala tá a ti ń sọ nípa àwọn akọni Yorùbá Tòótọ́, irú òfin wo ni Olúyọ̀lé gbé kalẹ̀ fáwọn olùgbé ìlú Ìbàdàn? Kí ni ìgbésẹ̀ táwọn ìjòyè Ìbàdàn gbé lórí Olúyọ̀lé? Ẹ kú ìfarabalẹ̀ àti gbádùn tayé o. Lọ́sẹ̀ tó ń bọ̀ ni láà máa pèsè ìdáhùn sí àwọn ìbéèrè yìí nígbà tá a sọ apá kẹta ìtàn Ìbà Olúyọ̀lé yìí. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ náà, ikú ò ní pa wá, àrùn ò ní ṣe wá, àwa láwàá, ẹ̀yin làá bá o, ó dàbọ̀.